wọ́n lè gbé ògo ọmọ ológo mi o. Ayé dájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ. Alágbára, má jẹ́ káyé gbé ògo ayé mi o. Alágbára, má jẹ́ káyé pa ògo ayé mi rẹ. Ayé yìí kò yé mi, ayé yìí àkàmọ́ra ló jẹ́. Ọ̀pọ̀ ọmọ ológo láyé ti gbé ògo wọn mi. Ọ̀pọ̀ ọmọ ológo láyé ti pààna ògo wọn. Ayé dájú, wọ́n lè gbé ògo ọmọ ológo mi o. Ayé dájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ. Alágbára, má jẹ́ káyé gbé ògo ayé mi o. Alágbára, má jẹ́ káyé pa ògo ayé mi rẹ. Ọ̀rẹ́ mi olùfẹ́, wo bí ayé bá ọ dé, ó sì tún sọ pé kò sí nǹkan kan. Kò bá ronú rẹ̀ pìwàdà kí o tẹríba níbi àgbélébú. Ayé dájú, wọ́n lè gbé ògo ọmọ ológo mi o. Ayé dájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ. Alágbára, má jẹ́ káyé gbé ògo ayé mi o. Alágbára, má jẹ́ káyé pa ògo ayé mi rẹ. Ọ̀dájú láyé, ọmọ aráyé burú, ọmọ aráyé òṣùwọ̀n, ọmọ aráyé le. Wọ́n a máa fènìyàn sẹ́só, yógo lógolo, gbogbo àtọmọ ológo mi bámúbámú. Ilé ayé yìí ò dáa. Bàbá arógbogbògo jẹ́ o, ó ń rẹ́rìn lọ́wọ́lọ́wọ́. Ó jẹ́ àjọkọ́, ẹkún ń bọ̀ wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ. Ohun tó dá mi lójú ni mo sọ fún ọ. Gbogbo ògo ìdílé, ìwọ nìkan ló gbé mi bámúbámú. Ó yan fanda, bẹ́ẹ̀ ló sì ń ṣe bí ọlọ́ba. Ó ṣeéṣe kó jọ́jú alẹ́ lẹ́kùn rẹ ó bọ́ sí. Ó sì tilẹ̀ máa kanlẹ̀kùn ilé rẹ. Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ènìyàn ò ní gba fẹ́fẹ́ kó mọ̀ ká ìdìbò pẹ́. Ohun tá a bá ti gbìn lámọ̀ ká lórí igi. Ọ̀gọ̀rọ̀ ènìyàn lọ sájò, wọn ò padà wálé mọ́. Ó ṣe wọ́n rìn lọ́jọ́ ogún burú, tẹ̀sán ò délé pé ọjọ́ ogún burú, ẹ̀ṣọ́ ò gbéra wọn ló kọ. Gbogbo afẹnìyàn sẹ́só fẹ̀jẹ̀ adáríwurun-wẹ̀ forí ọmọ ọlọ́mọ gúnṣẹ́. Ẹ tètè wá gbọ́, ẹ máa bọ̀, ẹ wá gbóhùn lẹ́nu mi. Ajá yín mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó sì mọ́ dòdò ọ̀yá kì mọ́lẹ̀. Ọ̀pọ̀ kúkú dájú, ó lè fi gbogbo ọmọ tó bí gúnṣẹ́. Kó bàjẹ́ tó lówó igbó àti gbogbo owó ogbó ẹ̀ tó ní. Àyàngáṣí asẹ́só àti gbogbo ẹni tí ń sẹ́só fún wọn. Ìbànújẹ́ ńlá ló jẹ́ nípa àwọn ìránṣẹ́ Olódùmarè tí máa ń ṣàpọ́nlé àwọn olówó igbó wọ̀nyí, tán máa ń gbé wọn gẹ̀gẹ̀ torí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Kí ni ìdùnnú yín? Ẹ̀ ń gbélé tó lówó igbó owó ẹ̀jẹ̀ kọ́ fún yín. Ẹ̀ ń gun mọ́tò tẹ́ gbà lọ́wọ́ àforí ọmọ ọlọ́mọ gúnṣẹ́. Ẹ sì tún sọ tẹ́lẹ̀, Olúwa sọ fún yín kó ń gbá panijayé lọ síbi gíga. Ọmọ kan ṣoṣo lọ́pọ̀ bí, ó bọ́ sọ́wọ́ àwọn ìkà, wọ́n gbéra. Ojoojúmọ́ labiyamọ ń sọkún kíkankíkan. Àjọmọ ti yín ló rá, orí òkè lẹ̀bá kú sí. Bójúmọ́ bá ti ń mọ́, lẹ̀bá máa ń fa àwọn aṣebire títí ọjọ́ ayé yín gbogbo. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Olódùmarè o, ẹ fasọya lójú eégún, ẹ gbá sọsọ lójú, kanjú abẹ́ ọ̀rọ̀ níkò, ẹ yẹpẹrẹ àwọn mùjẹ̀mùjẹ̀ tó wà nílé ìjọsìn yín gbogbo. Ẹni bá fẹ́ ó lè dúró, ẹni bá fẹ́ lè máa lọ. Ibi ọ̀pọ̀ ìránṣẹ́ fàyè gbà àwọn ìkà yìí dé, ṣe ni wọ́n máa ń fi wọ́n sípò tó lápẹẹrẹ nílé Olúwa. Ààyè yóò wá gbà wọ́n fọwọ́ lálẹ̀ sọ̀rọ̀ ṣàkàṣàkà láì dẹni ìgbàlà rárá. Dípò kí wọ́n wúlò nínú ọgbà àjàrà, ìpalára ńlá ni wọ́n máa ń ṣe. Ayé dájú, wọ́n lè gbé ògo ọmọ ológo mi o. Ayé dájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ. Alágbára, má jẹ́ káyé gbé ògo ayé mi o. Alágbára, má jẹ́ káyé pa ògo ayé mi rẹ. Sáré títí, ó mọ bí àyà sí mọ́, ó rìnà títí, ó sì débi ògo rẹ̀. Òwò wájú, ó sì olùrànlọ́wọ́,
kí ni ká ti wí ní tàwọn ìránṣẹ́, kí la fẹ́ sọ ní tàwọn oníṣẹ́ Olúwa tó lọ sípàdé àdúrà tọ́rẹ́ rẹ̀ tó ń pẹ̀lú jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pè sí tásìkò láti fọrẹ sílẹ̀ tó, tí wọ́n wá béèrè nínú gbọ̀ngàn ìpàdé ọ̀hún pé ta lẹ́ni tó fi ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà sínú àpò ìwé pélébé. Ìránṣẹ́ ọ̀hún aláìmọ̀ kankan náwó sókè bóun lẹ́ni tó fowó ọ̀hún síbẹ̀. Lólórí wọn bá béèrè wípé ta lẹ́ni tó tẹ̀lé wá, ló bá nawọ́ sọ́rẹ́ rẹ̀ tó salátọ̀nà rẹ̀ wá. Onítọ̀hún ló sọ sí létí kẹ́lẹ́kẹ́lẹ́ wípé orúkọ ọmọ ìjọ táwọn bá fẹ́ fi ṣètùtù òkìkí làwọn kọ sínú ìwé tó wà nínú àpò ìwé pélébé. Ẹni wọ́n bá ti kọ orúkọ rẹ̀ kàn yọnu. Ó di dandan irú ẹni bẹ́ẹ̀ ò kúkú òjijì tó ráwọn ọ̀dájú ti fàwé ìwà láàyè rẹ̀ ya nínú ẹ̀mí. Ọ̀rẹ́ bóyá orúkọ rẹ̀ ni wọ́n mú lọ bó dàmọ́dún, kí ló wá ń dúró ṣe nílé awo tó ń pè nílé ìjọsìn? Tètè ṣàwárí ìjọ ẹ̀mí tòótọ́ kó lè darapọ̀ mọ́ wọn. Mo ti gbọ́ nípa ìránṣẹ́ tó fẹ́ sóògùn òkìkí tó yíwọ́, igbe jíìbù ní pariwo káàkiri ìgboro. Ayé doríkodò, ayé ò yáyé mọ́, ayé doríkodò, ayé ò yẹ́ nìkankan. Afọ́jú fọ̀nà hàn olójú méjì sánsán, adití ń gbọ́ràn elétí méjì ọ̀gbọ́n pín mọ́. Arọ ń fa ẹlẹ́sẹ̀ méjì ní tẹ̀tẹ̀, igi igbá ń ṣògbá, igi agbè ń ṣàgbọ́n. Ìránṣẹ́ tó ń pọ̀fọ̀ pegede ṣàdúà ṣépè fáwọn ènìyàn yìí, ọ̀dájú ni àbọ̀dájú kọ́. Orí ọ̀pọ̀lọpọ̀ ti kú, bó wíwíwí wọn ò ní gbọ́, bó fọ̀fọ̀fọ̀ irọ́ lásán la lórí ń pa. Wọ́n ti kàn wọ́n lákànpá nínú ẹgbẹ́ ìmùlẹ̀ òkùnkùn. Olúwa nìkan ló lè ṣètúsílẹ̀ fún wọn. Ọmọ ló gbé lọ ilé ìjọsìn, ajá ló gbé padà wálé. Ó sì yé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run irúnmọlẹ̀ tó pera rẹ̀ ní wòlíì. Ó dijọ́ tájá ọ̀hún bá dàgbà tó bù ọ́ sán kó o tó mọ̀ bó ti pẹ́ tí bàbá rẹ nínú Olúwa ti finá jó ọ. Orí gbogbo wa òní gbàbọ̀dè láyé, ẹsẹ̀ aya ọkọ àtọmọ wa òní wọ pàkúté àwọn afògo ológoṣogo. Bóso bá ń bẹ nílé yín, ẹ fọ̀rọ̀ rẹ̀ lọ Jésù, ẹ má sáré ká mọ́. Inú Jésù nìkan nìyé wà, ọ̀dọ̀ rẹ̀ nìkan lágbára ń bẹ. Iná orí lásán lógun ayé rẹ̀, níwájú Jésù kò lè jólé. Orí òní kún kán péjò níbẹ̀, ohun tó dá mi lójú ni mo sọ fún ọ. Ẹ̀yin ìránṣẹ́ tòótọ́, ẹ dúró gangan nínú Olúwa, ẹ ti mọ̀nà, ẹ ò ní ṣìnà lágbára Ọlọ́run. Ìpinnu Ọlọ́run dájú, ó di dandan kẹ́ ẹ débi gíga tó ti ṣèlérí. Ẹ máa rán Olúwa létí nínú àdúrà àtàwẹ̀ yín gbogbo. Ẹ mọ́ ṣàfarawé ẹnikẹ́ni. Ayédájú, wọ́n lè gbé ògo ọmọ ológo mi yọ. Ayédájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ̀. Alágbára, má jẹ́ káyé gbé ògo ayé mi yọ. Alágbára, má jẹ́ káyé pa ògo ayé mi rẹ̀. Olúwa mi, mo gbé ògo mi dé o, ẹ bá mi fi pamọ́ sí ibi kọ̀ọ̀kan agbára, káwọn afògbólógbò ṣùgbọ́n kó má sì bà ògo mi jẹ́. Ayédájú, wọ́n lè gbé ògo ọmọ ológo mi yọ. Ayédájú, wọ́n lè pa ògo ọmọ ológo rẹ̀. Alágbára, má jẹ́ káyé